ìsúkè àti ìgúnfẹ́ ti rán ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa lọ sọ́run torí pé uncontrollable ni ìdí tí mo fẹ́ fi kíní ìtawá lọ rẹ̀ nù ni ìyẹn bread fruit bá a ṣe lè fi yanjú ìsúkè àti ìgúnfẹ́ ewé bread fruit náà lẹ́wọ̀ yẹn wọ́n á máa pe ewé yẹn ní ewé ìjà òkè wọ́n á máa pe ewé yẹn léwé ìjà òkè ewé yẹn lẹ́wọ̀n bí bá a ṣe lè fi yanjú ẹ̀ nítorí pé hiccups àti belching igunfẹ̀ àti ìsúkè kò í ṣe àìsàn kan tíyàn gbọdọ̀ wò níran ìdí tí mo fẹ́ fi ṣiṣẹ́ ìta ọlọ́rẹ̀ nù ni tó bá wá bá fídíò yìí pàdé bá mi ṣí ẹ̀jẹ̀ kẹlómi jẹ́ àǹfààní ńbẹ̀ gbọ́ ìkìlọ̀ ráńpẹ́ o gbogbo ẹni tí ìsúkè àbí ìgùnfẹ́ bá ń dà láàmú ẹni kó jìnnà sẹ́wà ní jíjẹ jìnnà sí ẹ̀wà ó ń sáré lọ́wọ́ wọ́n wá ní kó fún ẹlẹ́wà jẹ́ kó fi gbàwòsàn ó lè gbàwòsàn o ikú ni òǹtọ̀hún kọ lẹ́tà sí bẹ́ẹ̀ náà ni kó òǹtọ̀hún jìnnà sí peas èyí tó ń pè ní green beans òǹtọ̀hún láti jìnnà sí àti cabbage wọ́n láti jìnnà sí cabbage o àwọn salad jìnnà sí gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ni mushrooms olú ọbẹ̀ wọ́n máa ń pè ní olú àìjẹ gbogbo nǹkan yìí lásìkò tí ìsúkè bá ń dà yẹn láàmú lọ́wọ́ tàbí tí yẹn bá ń gúnfẹ̀ tó bá wá jẹ tán tó gbádùn ara ẹ tán o tó tọ́jú ìwòsàn tán tó lálàáfíà tán ó wá lè máa jẹ ṣùgbọ́n ò gbọ́dọ̀ kúndùn ẹ̀ ní jíjẹ bẹ́ẹ̀ ni carbonated drinks ká máa mu mineral ká máa mu malt ká máa mu beer gbogbo ẹni tí ìsúkè tàbí ìgùnfẹ́ bá ń dà láàmú ẹni kó jìnnà sí bá a ṣe lè lo bread fruit èyí tó ń pè ní jàókè ewé ẹ̀nì mo ti fi ewé ẹ̀ hàn wá mo ti fi hàn wá báwo la ṣe fẹ́ ṣe àìsàn tíyàn gbọdọ̀ mójútó ni tó láì mójútó infection ló máa ń dálẹ̀ ó máa ń dá helicobacter pylori infection lẹ̀ àti acid reflux wàá máa ní dry mouth wàá máa ní sore throat wàá máa ní burning pain chest o ṣé o wà pẹ̀lú mi kí ló fẹ́ lò èpo lásán ló fẹ́ lò èpo lásán ló fẹ́ lò èpo breadfruit ìyẹn ti jà òkè èpo ẹ̀ lásán ló nídìí ṣé o ti rí ó ń lọ dáadáa ní o wàá gẹ̀ẹ́tì ẹ̀ lọ́pọ̀ ó lọ nú odó àbí kò lọ nínú ọlọ tó bá ti lọ tọ́bẹ̀ yẹn lọ egbò làálì mọ́ sórí pé tútù lélẹ́yìí jẹ́ ó dáa ká máa lo nǹkan tó bá tútù làálì òun ni tó bá ti lọ egbò làálì mọ́ tán lọ egbò ìbò mọ́ egbò ìbò ni ó gun nínú odó àbí kó gun náà lọ àti èpo àmùjẹ ní tá a bá rí gbogbo ẹ̀ tútù dáa tó bá ti gun tán lọ odidi fùfú olókun mọ́ ẹlòmíràn máa béèrè pé kí ló tẹ̀ máa ń lo kùkú olókun àá lò ó torí pé òun máa ń preserve herbs ni gbogbo níṣe lòun jẹ́ ó lọ mọ́ ó gun odó àbí kó gun náà lọ ó lè dá sínú oyin bẹ̀ kó máa la lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá ti dá tán fílẹ̀ fọjọ́ méjì kó máa la lẹ́sẹ̀kẹsẹ̀ kódà ní táìsàn yìí ò ṣe tó bá ń lò ó kò ní nírú àìsàn náà tó bá yẹ kó fẹ́ sọ ní powder ní gún gbogbo ẹ̀ tó bá ti gun tán sá síbi tátẹ́gùn ó ti máa fẹ́ sí fọjọ́ mẹ́fà lẹ́yìn ọjọ́ kẹfà tún lọ kó sọ ní powder tí ò ní stone bí ó ṣe rí nì so ti rí ó lè máa fògì gbóná lò láàárọ̀ ó lè máa fomi gbóná lò á sun síbi ọmọdé kó tó fi kankan sẹ́nu bẹ́ẹ̀ dẹ̀ ni ó lè dá sínú oyin náà kó máa la ẹni tí kankan ò ṣe ọ̀sẹ̀ kan sí méjì ti tó ṣùgbọ́n ẹni tí nǹkan náà ń dà láàmú kó tẹra mọ́ fún dídí oṣù kan eléyìí kí ọ hiccups èyí tá a mọ̀ sí ìsúkè àti belching èyí tá a mọ̀ sí ìgùnfẹ̀ more love more like àmọ́ ṣe for more question about this 08038037128 WhatsApp message WhatsApp voice note ìlera lóògùn ọ̀rọ̀ ṣó ti wò tán ó yá ṣí ẹ̀ bó fọ́nfọ́n àjẹkẹ́ lómi ìjà àǹfààní bẹ̀.